Hello. Hello, sir. Kí lẹ ń la kọjá mà? Ọmọ mi kan ni single mother ni ó wá di dádì kan ó ní dádì ìwé dàgbà jù lọ èmi wá ti sọ fún pé kò sọ náà ń bẹ nígbà tó ti dàgbà jù lọ báwo ni màá ṣe bí mo ṣe wo dádì bó ṣe sọ dádì nǹkan lára ní ó jù mí lọ tó bá fẹ́ ṣe sí ìwé mistake kan pẹ̀lú rẹ̀ mi ní ilé bá wí torí pé dádì ń jù lọ kí ni mo lè ṣe sí kó fẹ́ mi ni àbí káyé bí mo ṣe ní kò sọ̀rọ̀ rẹ̀ náà kò sọ̀rọ̀ ń bẹ̀. Hello mà. Sà. Hello mà. Ẹ̀mí ló mo pè yín mà. Sà. Ẹ̀mí ló mo pè yín mà. Ẹ̀mẹ́jì sà. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ò rí bẹ́ẹ̀ yẹn o, ṣé mò ń sọ̀rọ̀? Ọ̀rọ̀ ọ̀fẹ́ ò rí bẹ́ẹ̀ yẹn o, ìyàwó ń jọkọ lọ kọ́ ń ju ìyàwó lọ o, ṣé mò ń sọ̀rọ̀? Ọ̀rọ̀ ọ̀fẹ́ ò rí bẹ́ẹ̀ yẹn o, àdúrà tèmi ó gbà ní pé Ọlọ́run jẹ́ kó ṣíléyà, ẹ ṣàmì. Àmín. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ò rí bẹ́ẹ̀ yẹn o, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Dádì ń jù lọ dáadáa. Àní ẹ gbọ́ tèmi lórí ètò. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Gbogbo ẹ wọnú ara wọn ni. Yín fún yín lápẹẹrẹ kan sìn. Ṣé ẹ tí ì rí ọkọ àtìyàwó tí wọ́n jẹ́ age group tó yẹ pé ń gbẹ̀yìn wọ́n tún kákàyìn náà ni? Ṣé ẹ tí ì rí? Ó pọ̀ dáadáa. Ṣé ẹ tí ì rí ọkọ tó ju ìyàwó lọ nígbẹ̀yìn wọ́n tún kákàyìn náà ni? Ẹ tí ì rí ìyàwó tó jọkọ lọ nígbẹ̀yìn wọ́n tún kákàyìn náà ni? Ẹ tí ì rí tó jẹ́ pé ó fi àgbàlagbà nígbẹ̀yìn wọ́n tún kákàyìn náà ni? Ẹ ti rí abẹ́ ẹ ti rí? Ó pọ̀. Ẹ farabalẹ̀ àkọ́kọ́ nìyẹn. Ṣé ẹ tí ì wá rọ́kọ àtìyàwó tí wọ́n jẹ́ age group wọn méjèèjì tọkàn gbà bí oṣù ọdún lọ́wọ́ ara wọn bóyá ọkọ ju ìyàwó lọ díẹ̀ tàbí ìyàwó ju ọkọ lọ díẹ̀ tí wọ́n sì jọ wàdè ní? Ṣé ẹ tí ì rí? Ẹ tí ì rí ẹni tó fi àgbàlagbà tí wọ́n jọ wàdè ní tó láyọ̀ ń bẹ̀? Ẹ tí ì rí? Ẹ dá mi lóhùn ni. Ó ti yé mi. Ẹ tí ì rí ẹni tó fẹ́ ìyàwó kan láyé tó ti yé yín mà tí ó rógolò? Ẹ tí ì rí? Ẹ tí ì rí ẹni tó fẹ́ ìyàwó kan tí ò rógolò? Ẹ tí ì rí? Ẹ tí ì rí ẹni tó fẹ́ ìyàwó méjì tó rógolò? Ẹ tí ì rí? Ẹ tí ì rí ẹni tó fẹ́ ìyàwó méjì tí gbèsè ayé ẹ̀ porúkúmuṣu? Ẹ tí ì rí? Ṣebí ìwọ la mọ̀ kókó ayé mi o. Ṣé ẹ dá mi lò mà? Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Gbogbo tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ dà láyé pátápátá yányán nígbà tó wà ní kékeré wà láì ilẹ̀ tí ṣú kò tí ì dá nǹkan kan. Ẹlòmíì tí ò serious pẹ̀lú ìgbésí ayé ẹ̀ gan Ọlọ́run ló yá máa jẹ́ nǹkan nínú ayé. Àdúrà mi leléyìí, Ọlọ́run má jẹ́ kọ́mọ yín ó ṣi nọ́mbà mú, Ọlọ́run má jẹ́ ó ṣi léyà, èyí tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lómi bí ìlú gángan o. Kò sí òbí náà kó o lè gbàdúrà jù bẹ́ẹ̀ lọ o ò lè jẹ́ kọ́mọ rẹ̀ ó ṣoríire. Bàbá àtìyá ò lágbára bẹ́ẹ̀, wọ́n lágbára kan rán ẹ nílé ìwé ni wọ́n rán ẹ lágbára kan fi ẹsẹ̀ nù kọ́ṣẹ́ ni. Oríire yẹn wà lọ́dọ̀ Ọlọ́run aṣẹ̀dá. Màmá kí mo sọ lẹ́ẹ̀kan, ṣebí ìwọ la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Ọlọ́run aṣẹ̀dá ní fi ẹ̀dá ran tó wù lókè pẹ̀ láyé. Àìmọye stẹ́rìn tó lọ́mọ Ọlọ́run aṣẹ̀dá lọ́wọ́ wo bí tó bára rẹ̀. Àwọn tẹ́ bí ń ṣe yẹ̀yẹ́ lánàá wo kò tán wà lénìí.
ìjẹ́ ọlọ́run aṣẹ̀dá láwọlé sùn gbogbo ìgbésí ayé mi pátá látòkè délẹ̀ ìwọ lọba tó ń fi mí ran tó wù ẹ́ lókè pẹ̀láyé bá mi.